yin baba nino yi gbagbo e jikiri Christianity bo se nlo o ye ka funra ka ma tara wa ni Nigeria ina isoji o nku lo gogo eyin omo Olorun o kan yin o eje ka dide ka ke ko Olorun orun fun Nigeria koran isoji siwa bi mo ba soro wi pe a n fe isoji isoji ori papako ni mo n so tabi ti le isin awon wonyen lakoko yi every corner ni ori television ati radio ariwo isoji lojojumo kuku ni itiju ati egan inu nrere tan ba kede tan tero wa lo bi omi oniruuru eniyan ni yo farahan awon elesin ti ko ni jesu rara pelu awon elese lori sirisi won wa nitori ko le fi jesu han won iyanu si tele ibanu je inu re le yi ara mi kaka ki oni soji ko fi jesu han bi oba olugbala ṣugbọn ara mi o ko ri be rara ororo ni oni soji koko mata number 1 iyen lororo arunjo atoju rere number 2 ororo agbele kota ni sheti yen number 3 iyen lororo emi gigun biti metusela ikokan won 2000 ni eni ba meta iyen san 5000 ororo bata atunkan an kashifu 500 naira gbere niyen ni tire iyen n sise ni tire fun oju rere e wa gbona kiloku ti jesu tun fe se nigba to roro ti yanju gbogbo oro eje ka gbe yewo ara so daran be eru n ba mi o aya mi n ja bi jesu ba de niru akoko yi o ohun ti yo sele o alagbara oro ko itan sibe o e ba mi ka lo to ba ku ojo meji ki soji pari ipe ajade latodo oni soji o oluwa ni kin gbadura feniyan meje tan le fun jesu ni kokoro mo tuntun ninu isoji telese lo bi omi awon isoji won yi lo gba ode kan elese awa o sinu isoji won tun pada be eyi to wa buruju ninu rere sero ohun ti won ba pade ninu isoji yen ti won ri wipe gbogbo oro lori owo ni a si tun wa so won domo orun apadi ni lopo meje o ebe mo be o eledumare Nigeria na isoji siwa ame kusima ara mi ka ma tara wa ariwo loku gbogbo oye pata leje tan lo pari Reverend Dr. Eti jeyen tan o ti sa oye bishop n ko o ti keru soko Olorun loku te wa n ba joruko baba igbega baba isodi pupo baba afuni loko baba afuni laya awon ti gba ni Olorun ti lo won to kò kú sórúkọ abàmì tí wọn fúnra wọn
Baba baba lola ko funra re loruko Baba iyanda ko funra re loruko Baba je o dada ko funra re loruko Baba baba jide ko funra re loruko Baba obadare ko funra re loruko Baba kumuyi ko funra re loruko Baba mi owa ko funra re loruko Baba Adeboye ko funra re loruko Ashiri isele gagare ara mi Oko yawo pe ara ni sele bashe Undi amewe wa pata ni won basun lo Bi ere bi awada la tutabaku Kama tarawa ijoma ti sun fanfan Olorun dabo o ma isoji siwa Okan mi wa riri ibanu je gbokan mi Ijoba okuku to ti wo laye baba lola Lakoko ti wa won ti gbagbara otun Biranse Olorun meji ba wa su lori radio tabi television Bo ba ti pari gele ki e ma gbo Iwa asu alawo orisi meje lo ma tele tabi ikede won Igba ta o ti le mo iyato nko laarin iwa asu iranse Olorun Ati tawon baba lawo ara o ma se Ihirere adete lo wa gba ode kan tori ounje won ni oni yi ojo ihirere ni Ihirere to gba ode kan la koko yi eni nwo ko to ba wa o aro ko fe eni nwa ya to ba wa o ara ya fe Irere e wa gba fisa logbode kan eni nwo mo ati se oko ma bo iya to wa da o laarin ati awon baba lawo ebe mi re oluworun o ma isoji si wa Eje ka bebe fun soji ewuro dede Bipe badun la koko yi gongo aso Opo ile Olorun ni akoko yi Bible study ti ku won ti siku re Ile eko bibeli nko ke ma gbo mi Iwon ba di eperete la mari Sugbon bo ba ti di soji alalumole Sho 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 ninu isoji ma kun Ara lo soji sugbon emi ku soji Elomiran asubu sibe iro ni Tinu won ko subu Ogoro iranse Olorun e o funra Bi ere bi awada edele ku leja Ebe labe o eledumare Ni Nigeria o na isoji si wa Ina isoji loku to fi wa di pe Baji rere ba nbo nilu ibikan lati se isoji Awon egbe onigbagbo kan awon yen wa Bo ti le je wi pe ki se gogo won Kawon to le baji rere so wopo Oloye to koko gbodo gbe sile fun won Ise irere iyen ti wa dokowo O ti wa da papin Bo ni soji ba ko ti ko si rubo ti won Aseyori isoji o dowo Olorun Orun sofo fohun ta so gbagboda Aimoye ijo Olorun la koko yi Ki won ti tori ipo gogun ti ra won Debi wipe won fokuku baraja Emi omo elomiran asitun lo si Awon miran awora won lo si le ejo Owo ihirere o wa dowo oke si Eni ami ororo Olorun e ori
wa de ni ton rojo ni waju adajo adajo ogologo ogo ni ni tire ebe ni mo be o eje ka ronu pi wada ka tun pe Jesu okoran isoji si wa kaye fi nla o o ba ni ninu je kini ka ti gbo Pastor Ulu Oma Ijo ni Jibiti Iko Birin Jo Iyen Ko Se Somo Pelu Iko Sile Competition Lo Ku Ti Won Wa Fi Nse Aimoye Pastor Legbe Okunkun Ki La Le Fe Yi Pe Ki Ranse Olorun Koku Ki E Ma Gbo Ka Won Kan Ko Si Wa Yoju Leti Iboji Won lo megbe awon ni ranse Olorun Abalo ababo won gori re lo Olorun dakun jare saanu fun wa na isoji si wa kegigun gbigbe wa ko le gba iye Emi mi mo dakun jare ransoji si wa Ani isoji bi ti 1930 Eyi to mamu igbala okan lowo To nise okuku akose re sile Tawon elese apiwada patapata Gbawa oluwa lowo etan satani Ile block la nko a oko temi Shoshi nla npo si ni Nigeria Shugban awan ile etemi wan wola Awan sakadeli pastor wan ba odekan Wan vi gbogbo owo se kiki oruka Elomiran ninu wan asi se pami Beba si fe mi wadi wan wan oni ipe Shugban wan ni agbari Deni yan ba ku si po yen o lewu yeye Papa si be oluwa a nbebe Won soji si wa ka le se fere Isoji bi ti gba ni Ibiti 1930 Oka wa kongbere Nasiwa Baba o Asha feri re Isoji biti gani Baba o, asa feri re.